وردت بخير الخلق خير مرائي نفى الشك والأسوى وكل مرائي. أردت بخير الخلق خير مرائي نفى الشك والأسوى وكل مرائي وهيش شوقي والمحبة والضنا وأرقني إذنما أهل خباي يؤنسني طرسي ونفسي ولقلاقي شهارا وقلبي أنسه بشفاء محمد مختار بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد الفاتح لما قبلك والخاتم لما سبق ناصر الحق بالحق الهادي الى صراطك المستقيم وعلى اله حق قدره وبقداره العظيم صلاة بعد الدنيا الصلوات على محبتك وصلي وسلم على سيدنا محمد سلاما يعجب سلامه يا أيمة الشيخ عبد التجار حضر لنا في هذا المحضر ولتعتب لنا بنزلة ننال بها وترنا ويا همة الشيخ الحاج إبراهيم يا سلام حضر لنا في هذا المحضر ولتعتب لنا بنزلة تاتي لنا بنصر آمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Abadila maran ti oye
na wa si ti to ne o se n to je ka na orai e juju pe eni ti won ko awon abadla mara run fun abdullahi na ni o bi o na ala ya bijalal baybi opo mai opo mai inu wa dun gan bismillah kan suratul ikhlas en ko kan an ko se ikambe ko ma lo ba awon ti won bi wa fun awon olore wa oni ikeji nbe olo ba awon ti won po wa le fun won ikan ta nbe ko ma tele sinu rawda awon ti won ni haku le wa lori kad alima kullu unazin mashrabahu surat al-baqara law be onni onu karuku lo mo bi o ti mummi ah ah eh ko se ni se brahma si woni jo se brahma akyo woni jo se brahma si tafsir lo to wa de bi ya ayyul ya ladina amanu inna khalaqnakum min dhakarin wa unsa wa ja'alnakum shu'uban wa qabaila lit'arafu inna akramakum indallahi atqakum ase wa mu we tafsir won se wa daboju wọ́n sì wá ní wọ́n sì wá nàrọ̀ wọ́n ní allah wọn ló kálukú ké wọ́n ló ní mo fi ẹni tó tó búra fi búra ṣàjùmọ́ òkun mọ́ àlàálẹ̀ ẹ ń sì sọ gbogbo ayé wa báyìí wọn ò ní jọ jáde pé ìlẹ̀ dààmú lọ bá wọn ẹ gbọ́rọ̀ yẹn wọ́n sì kí ni ó ẹ ń sọ gbogbo ayé gbogbo ọ̀run ni bọ́lá ní pé adáhùn lọ́kùnrin adáhùn lábọ̀ adáhùn nílà adáhùn nílùú adáhùn léjèjìdè tí ọ̀pọ̀pọ̀ mọ́ra wọn ṣé ibrahim wà ní wọ́n sì sún gbogbo kọ̀lọ́pọ̀ wọn sún wá pọ̀ wọ́n ní wọ́n sì sún gbogbo ayé òun sún wá bá wa. adalikulu mi náà likulu. ọ̀pọ̀ ọmọ ẹ̀ ogun ẹlẹ́wì ogun ẹlẹ́wì mọ̀ mọ̀. ọ wá ríbi inú rẹ ti dùtà kónú rẹ́hílẹ́tò kanaríà nísàlẹ̀ ní ìlú ni ọkọ bá ń jáná bíi ní ọkọ tàwọn múlù fẹ́ẹ̀dà aláàdì warabbi anza yarda fayla mi oni se kun tin mi fuke fuke ti o ni se fayla o gbogbo ati oya banu fayla ke ndo pa si labenu o go ba gbogbo awon ti le oke to ke je ase o si nkan le oke o ase ro won pa ti e gina ke je a ka tori won ni kula ni madina a ka se wa madina lo nu e o ba mi ọlá bírò mi ṣe tuntun wọn yà gbọ́n lálejò wọn láìra dé nínú ẹkú àfọmọnìyàn sí ní ẹ má lọ káwọlà lọdún ṣé o múlá ẹ má lọ mọdínà lọdún ẹni tó wọn láìra dé àwọn tí a bẹ ń lè ní wọn o tí ó ṣe bí ẹni méjì kankan àti kéde tíkẹ́ẹ̀tì wọn pẹ́ wọn àbí tí wọn tó ti lọ ká tó rọ wà ti lọ. Wàláhì láàrin wọ́n sì fẹ́ Màdínà gan ṣáájú wa káwọ awọ mọ́tò ni awọ bàálù ni awọ kojú omi ni ta kájú bá wọn lọ. Torí pé ẹ bá dé Màdínà lọ́dún yìí ló máa ń tó gbó kálukú wa. Àwa bá àwọn ará tó dájú pé wọ́n ti gbà pọ́n àti kún wọ́n gbà pọ́n àti pé wọ́n gbà pọ́n àti ní. Ní a bá tún di mú ní a bá tún ṣáájú wa tàyí wá sọ̀tún ní Ráúdà lẹ́nu ọ̀nà bàrà mọ́. Ebe ẹ wa ni ti ni oge to ge jẹ ni kílẹ̀ tó wá dé yìí. Àṣe ẹ̀ àṣe kìíní kan tá a fi ṣe ní yọ̀ǹ gba àwọn kékeré ta ló wà nù ọgbà náà. Ọmọ kékeré kan ṣe ń wá wò ó. Inú ata àbáwọ̀ wọlọ́mà ìwọ lọ ṣe kìíní kan láti ń yín mú ṣe ń gbà wọ́n ti ṣe. Àṣàyàn náà ń padà bọ̀. Ẹ̀ṣẹ̀ dúró náà yóò gba yín ijó ní ìta bàbá ọmọ pé kìíní kan ta ló wà bẹ́ẹ̀ màá fẹ́ wò wọn. Ní a bá ń yọjú kúlẹ́kúlẹ́. Bọ́lá ń fẹ́ bí wọ́n ṣe rìn gbogbo Màdínà wọn ju bí wọ́n ṣe wọ́ láti lélẹ̀. Tí a tún bọ́ nu pílẹ́ẹ̀nì tí a tún máa pè kán nu ọmọ náà. Ní Màdínà yìí náà. Bẹ́ẹ̀ yẹn máa ti ń jẹ́ láwà ní kọ̀kọ́dọ̀ òwe. Màdínà ti ṣe yìí. Ṣé o gbọ́ ká ọ̀pọ̀? Bẹ́ẹ̀ yẹn máa ti ń jẹ́ láwà ní kọ̀ lẹ́sìn tí mo rí débi pé àti sáfúwájú àti ṣùgbọ́n gba bàrámọ̀ ti tẹ́lẹ̀ pẹ̀lú pàdé wọn
Parama ditele kolu pade won. Sugela ni lana ba don su wasifa. Ne zo bo mu oke ne zo. Ma mo mo fe pe ale lejo won wa le ka so fun o. No wo tan yen bun mi na mo to ko fun. Mo eh man ti mi se un. Se ma be mo. Eh je sa siri. Mo fi dupe pe lati ejo yi mi won yo mi ku. Yo Goga, what the bench I want me to fail? Okay, this is Goga King Nungulori. He meets Mosolo Matolasin. Can and Tokun Labere, a Pinia Jutti Mori, Poko Papa Mari Mini. And then Dolomon, a Benjosim. Ene a jo wakati melo katekun tekun ah en man ni se ti o se le iranu se je pelu tani se o mo sa ana lo mo ya le ene won o tu o mi ene won wo lo kan lo wa di masalul ala ne won ga won wo e bu ni lana ingba ara le wa kan de pelu oko ti o kan pelu po ti o kan enu ota e lo mo wa si ki so ta awon to ku ba lopo ni ise awon baba wa na wo lo ko ba wa ta wa fi duro pin latana do ke lo nda wo kan mi in ti won ni aje wu anu baba kekere ba ti bo baba ti ranju okeju awon baba jo mo gba papo to gbe lo so ori oda Rejoin le. Lo fa ti baba fi mo ade be e o bolon se wa ati lekeji e o ro to loko mo wa je se suru ba hun emi o ni ni wahala mo ora mo ti gbo wa si ti mo gbo ru eri ni lati run so goga ori mi to kun si ori ti mo da ke fem ti mo wo si kora mo record be ti mo lo play le emi lo to mo kon kan be ti to mo wulo nu e ori ti e ma baje o ba wa da baje fun re re ti won gbe dada re fun ni koro fun re na lo laye e dunu won le kun won na lo re kun ti e gba kun bi oba de won na ni champion won na lo ga bo wa si nbe mo nko won ma je onu sare bi ba ara ma se se ni e ja se pe o goga oju ti wa awa ti jani a ọlọpàá gbà mú wa ti ń jọ lóhun ojú tí wá ẹbí wípé bó ọdọ àbáhùn bá nínábì sí láyé ìní akọọnù tí àwọn ẹni gbogbo táyé sọ ọ̀tá kéwòó ló kò ké tó sọ̀rọ̀ mí kún bá nínábì sí láyé rẹ kí ló lé tí ọwọ́ ajọrú wà rẹ sọ̀rọ̀ pé wọ́n lọ sí kátàkátà bí iṣẹ́ sáàmà ti yá mọ̀lánà ábìlfẹ̀lẹ̀ لسائب الطريقة أبا العباس كتب المكتوب في جودة دانس اللاجي نعم دواما في قرين جون موليدي أكوكو كانتا أكوكو سي ني سيري دي سيو غوكا كو سي لاي يوز بما فاروكو يي لو أس لكتو لا بري لونا بابا تو بيا فان لا بابا تو بي مانو أنا سادوا بري وكوري كان نجي بورين لنوين كاكادوني àfi bí ẹyọ horo mẹrin rẹ tí ọmọ yìí ibrahim alabẹka tó fi se rẹkọọdù amagbogbo orin bẹẹ ti kọjọ àádọta àti márùn ni kódà sulé kaná ní òkú lè ṣe wá àṣìjọ náà àjọ wẹ ẹkún ọmọ ni ọdún ní outworld ti yára sheik mahmoud masu ta kọ tí ọmọ kọkọ gbé sí masu wà nàìjíríà sajimu ni mo lọdí sí masu sí láyé 12 naira 50 kobo. Ọ̀rọ̀ tó ní rìsíìtì ni. No, yes. Owó tẹ̀. Mo ṣe ra tíkẹ́ẹ̀tì fún gbà náà ní Panamera, Pan America, 27 naira, 520 kobo.
ẹnọ́wọ́n kankan kí mo ti gbà á mọ wá sa àwọn àrìjẹ́rẹ̀ nígbà náà abẹ́ẹ̀kọ́ mọ wá sa óyá mo ṣe jẹ́sùwà àwa ń pa ẹran mọ́ ń pa ẹran fún ṣé ó mọ̀ sùúrù ní ẹ́ẹ̀dìlẹ̀ ìlàdúrà wa ò fi gbọdọ̀ márìn gbẹ̀rẹ̀ lọ sọ́dọ̀ àwọn olóore wa àgbà náà kádúpẹ́ bí a bá ọ̀gbọ́n àlífà fún furadé bí a bá gbé èèyàn bá ní díwúrì tàbí wọn fún ní yẹlò káàdì lórí fídì láti ọjọ́ yìí àbí lagi ni wọn fún rẹ́ẹ̀dì tí wọn fi lé jáde àkókò rí ẹni tí wọn ṣe bẹ́ẹ̀ fún ní fẹ́ ilà iná ti adé láyé wọn tún fi hà á sì débi kan náà sọ̀tọ̀ á ẹ̀yìn ìbò àti ìbí ẹ̀yà yín gan nípò yín gan nígbà tá a ṣe kíní kan ẹ̀ wá aṣọ tiẹ̀ náà wà dánilẹ̀ aláró. Kí lọ́rọ̀ wọ tọ́pẹ́ sí? Ayọ̀ wa ọ̀wọ́ ọ̀rọ̀ tí wọ́n kàn sọ jùlẹ̀ lásán bí ogun eku ni tí ò lè fa táìmù mọ́ kọ́ mọ́ bá kó kankan dànù mọ́ mo fẹ́ mo tún fẹ́ fi kún láti gbogbo ọjọ́ bá sọ̀rọ̀ bíi ọlọ́mọ dàlà kẹ́ni kankan rú. Alfa Alfa wa gba Sheikh Abdullahi Goga Iyaye Alifulani wọ́dà lámàrí rẹ̀ rú ẹ̀kọ́ láṣọ ní ọlọ́mọ àfa ọmọ àfa ẹni wòlé ọmọ ẹni wòlé ọlọ́mọ alakadimil arda ó pè ó lè pé kadimil mardi yo bẹ́ẹ̀ kò ní di fáàrí ibi sẹ́ ò gbóga sẹ́rí dínú wọn náà máa sẹ́rí lọ́tọ́ ayé pé níbi eré ni wọ́n ti fún ọ múra sí gan wọ́n ti dàrú làákọ́ ọmọ rẹ kọ́ múra wá yóò ti dàbà wọn ẹjọ́ máa pín wọn ẹ̀yẹ ìyẹ́ máa múra nígbà ọkọ̀ ọlọ́nkà báyìí tí táàmì sọdún bẹ̀rẹ̀ rẹ̀ tí mi ara parí ẹ̀ ọkọ̀ ọlọ́nkà báyìí wọ́n ìlàlùjẹ̀nu ti ń dára ní ìṣẹ́rí wọn ọlọ́mọ ń fọ̀rọ̀ káyìdì rísà láìlà ìlàlà ọ̀hún ọ̀hún bí ṣé musa ti tilẹ̀kùn mọ́ lèmi náà ó tilẹ̀kùn mọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀lódé ń orin barama níbi dàlú ó ní ìnasíra ẹ̀ǹdì fi bẹ́ẹ̀ ti lọ ògálà dáa ti mọ̀ fà ti àhó wàlúbàbù kí ni wàlúbàbù mọ̀ fún ẹ̀rọ̀sẹ̀ olówó bẹ́ẹ̀ káàdì olókè ni káàdì kí n bá ti kí ni èyí tán a kan ṣe lọ dá wàhálà alẹ́ wọn nígbà sùúrù ẹni ẹ̀dẹ́ bóun ni múra àwọn ọ̀dọ́ mọ́tò ilé aṣọ kankan ló kù tàbí everybody start business ẹ sì fún bẹ́ẹ̀ everybody ṣe múra tẹ́lẹ̀ ẹbí tá a wí ń gbà náà tá a dọ̀tà sí ṣe ń fura ẹ wò bá yẹn ṣe múra ń gbà náà ẹ bá dọ́dọ̀ ẹ bẹ́ẹ̀ kàná ṣẹlẹ̀ fẹ́ tó wá ó sì fẹ́ bí ilé rẹ̀ pé akẹ́rọ̀ kan dáa sínú kan wọ́n kò ní ṣe jẹ́rẹ́ tó ẹ̀ kí wọ́n kò sí ìkan ní akẹ́rọ̀ kan wọ́n kò sí ìkan yóò da àṣìṣà tí wọ́n ń jẹ́la kí ni. gbogbo ntẹ ẹni tí ń bẹ́ ńta tí ń fẹ́ tán àná ń fẹ́ ló ń wíwùn nínú kásẹ̀tì wà láàyè kọ̀sà kankan èèyàn wọnú ilé àná ìmọ̀ pọ̀ báraki ń yé sọ lẹ bẹ́ẹ̀ ẹni ó gidi tí a máa ní fàárí mo ṣe fàárí èèyàn lálẹ́ ẹ ń gbọ́ kí ló mú mi má ma nọ́mbà rẹ lórí àga ọ̀rọ̀ kí nínú náà àtọ́jókòó lórí àga pákó àti wọ́n tẹ́ ní fún ọ àtọ́rí rọ́ọ̀gì àtọ́ka ló gbé ọ lọ mo ṣe lè má mọ̀ mo ṣe lè má rí o kò yé mi ọwọ́ àgọ́ ọwọ́ lọ́wọ́ jaxi ọwọ́ àmọ́ nọ́mbà ọwọ́ àmọ́ àwọn ọwọ́ àmọ́ nọ́mbà ìrọ́ ni gbogbo eléyìí kóòtù rẹ ọ̀dà players rẹ mà gbogbo ntẹ ẹni ń pátá ẹjẹ adakun èyí táwọn nǹkan ntẹ àárín ni ló lè jẹ ọ yá wa ọlọ́run lórí ìṣe ojú tí mo ní ìṣe òjìyà ní gbogbo ní òjìyà ní dánwò láyé ènìyàn kọ́ ọ́lẹ̀ òkú ẹnu tí a ẹni tí bàrà mà ṣe fàárì oníkíni ẹ̀hún ní gáúsù oníkíni onímọ̀ káàmù lẹ́dí stahak tàbí ostahakú aléhi jẹ́mi ìkàlù ipò tó yíwọ̀ gan-an tó ń tó tọ́ sí
Kutubu akabiri Waya katima kulia lila Auli
Ah, on va le passer pour un peu.
Ó ṣiṣẹ́ ló kọ family nù.
bose aje yun na to ni yan godo wu be lori isa na si godo wu ejara wo bale.